Mo tún kí wa káàbọ̀ sí ìkànnì RmaBabaYoruba. Lónìí a tẹ̀síwájú lórí àyọkà tí à ń bá lọ. Tẹ́ ẹ bá gbàgbé àkọlé èyí tí à ń kà ní Ìjàpá àti Àtíòro. Ẹ tún máa fọkàn bá mi lọ. Nígbà tí Àtíòro gbọ́ èyí, ọkàn rẹ̀ balẹ̀, ó sì wí fún Ìjàpá pé igi ọ̀pẹ kan wà ní oko iwájú tí ó ní ẹyìn púpọ̀, èyí tí ó ń ṣe oúnjẹ fún òun àti gbogbo mọ̀lẹ́bí òun. Ó ní bí ó bá di kùtùkùtù ọ̀la, nígbà tí àkùkọ ẹlẹ́ẹ̀kejì bá ń kọ, kí Ìjàpá wá kí òun gbé e pọ̀n sí ẹ̀yìn lọ sí ibẹ̀. Ìjàpá padà lọ sílé rẹ̀ pẹ̀lú ayọ̀, ṣùgbọ́n kò jẹ́ sọ ìdí ayọ̀ rẹ̀ fún ẹnikẹ́ni. Kì í ṣe nítorí pé ó fẹ́ mú àdéhùn rẹ̀ pẹ̀lú pé òun kò ní ṣe òfófó, ṣùgbọ́n nítorí ìwà ànìkànjọ́pọ́n rẹ̀ ni kò fi jẹ́ kí Yánníbo ìyàwó rẹ̀ pín nínú ìròyìn ayọ̀ tó bá pàdé lọ́dọ̀ Àtíòro. Nígbà tí ilẹ̀ ṣú tí ó sì di àkókò àti sùn, Ìjàpá kò jẹ́ dábàá àti sùn kí ó má bàa di pé ó sùn gbàgbéra àkókò tí àkùkọ yóò kọ ní àfẹ̀mọ́jú. Àìsùn ni Ìjàpá fi gbogbo òru náà ṣe. Èyí ya ìyàwó rẹ̀ lẹ́nu, ó sì bi ọkọ rẹ̀ léèrè ìdí àìsùn yìí, ṣùgbọ́n kò sọ ìdí mìíràn fún ju pé òun lóògùn kan ni kò jẹ́ kí òun rí oorun sùn. Bí ó ti di ọ̀gànjọ́ òru ni Ìjàpá ti yọ́ jáde ní ilé tí ó sì fi orí lé ilé Àtíòro. Nígbà tí ó dé ẹ̀yìnkùlé Àtíòro, Ìjàpá bẹ̀rẹ̀ sí kọ kékéréńké bí àkùkọ adìẹ kí Àtíòro lè ṣe bí ilẹ̀ ti mọ́. Lẹ́yìn náà Ìjàpá kan ilẹ̀kùn Àtíòro, ó sì wí pé, ọ̀rẹ́ mi, irú oorun wo lò ń sùn tó bẹ́ẹ̀ tí o kò fi mọ̀ pé àkùkọ ti kọ? Nígbà tí Àtíòro bojú wòde, ó sọ fún Ìjàpá pé ilẹ̀ kò tíì mọ́. Ó sì bẹ̀ ẹ́ pé kí ó jẹ́ kí àwọn ẹlẹ́mu máa lọ sí oko ẹmu, nígbà náà ni kí ó padà wá. Nígbà tí Ìjàpá délé rẹ̀, ó ṣa gbogbo àwọn akèǹgbè tí ó rí jọ, ó fi okùn so wọ́n pọ̀, ó sì tún mú ọ̀nà ilé Àtíòro pọ̀n. Bí ó ti dé ibẹ̀, ó bẹ̀rẹ̀ sí fi àwọn akèǹgbè náà lu ara wọn bí ìgbà tí àwọn ẹlẹ́mu bá ń so ọ̀pọ̀lọpọ̀ akèǹgbè mọ́ ara wọn lọ dá ẹmu ní oko. Kíá ó ti lọ kó akèǹgbè sílẹ̀ ní ilé, ó sì tún mú orí lé ọ̀nà ilé Àtíòro. Ó sì ń ké ìbòsí pé kí ó jáde síta, ilẹ̀ ti mọ́. Àwọn olóko ẹmu ti ń lọ oko ẹmu, olódò sì ti ń lọ odò kí ó tètè ṣe gírí. Àtíòro dáhùn pé, áwù Ìjàpá, ilẹ̀ kò tíì mọ́, jẹ́ kí àwọn ẹlẹ́kọ̀ọ́ máa polówó ẹ̀kọ, nígbà náà ni ilẹ̀ yóò tó mọ́ láti lọ. Ní bíbà láti dánu dúró lónìí, ẹ tún pàdé wa fún àyọkà mìíràn. Ẹ ṣé. RmaBabaYoruba TV.